jẹ gbówó, dúdú jẹ gbówó, pupa jẹ gbówó, ọkùnrin jẹ gbówó, obìnrin jẹ gbówó, gbogbo jẹ̀bú tí mo mọ̀ lọ́wọ́lọ́wọ́. Olúyẹmísí ọmọ ọlọ́jọ́ ìbí òní òkúkú yàtọ̀ o, ọlọ́lá náà ló kúkú ń ṣe. Sekinat Olúyẹmísí kọ̀ọ̀kan yóò. Fọláṣadé tún fi yé mi wípé Maryland ní United States of America ló ti ń pa owó wálé o. Èmi wá sọ pé òní mú ṣàjò lágbára Ọlọ́run ọba. Ó wá ní báwọn kí lọ́la kú àtijọ́. Ìwà kéré oko délé lágbára Ọlọ́run ọba. Sekinat Olúyẹmísí o. Aya Richard Bọ́lá ọ̀kúkọ yìí. Ó yá máa gbọ́ mi bí Fọláṣadé Bello ti ní máa gbàdúrà fún ọ. Ó ní wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ojú rẹ̀ ò ní ríbi. Ò ní sunkún lórí àwọn ọmọ rẹ̀. Ẹni ẹlẹ́ni ò wá nígbà ṣe rẹ̀ ṣe. Aṣọ ìrẹ́ ò ní fàya. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ò ní dárí sọkún. Iṣẹ́ òwúrọ̀ rẹ̀ àti tọ̀sán rẹ̀ kò ní dìbàjẹ́ lọ́jọ́ alẹ́ lágbára Ọlọ́run ọba. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ó wá nípa ọ́ lẹ́kún. Ọkọ̀ ò ní kú mọ́ lórí. Ìwọ fúnra rẹ̀ ò ní fa ìṣòro gbà